Live and direct. Legbe mi bile ni guest lecturer wa won ti desinule. Baba baba da ko n fa ara lesa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Oroko mi ni Sheikh Tijani Olodo ti gbogbo aye mo se Kishki Olodo. Sheikh Kishki Olodo. Baba ri yin lori eto ki logbe yin wa bi bayi gan le din sa. Ah, nitori Anabi Muhammad ni afi wa bi. Nitori Olorun la fi wa bi. Nitori Alfa wa gba. Imam Sheikh Abdul Waris oni oko wajo npe ka wa jere Anabi Muhammad ni kale ni bi bayi loni. Baba wa ninu yin se wa du tun bile ni sa ko se won idunu wa o se won ko se so pe ye bayi ni to ba je 1 million idunu ti waju ba nlo ndori pe to ba pe lori aro Anabi Muhammad ni eni kankan gboro so ke binu se run tore inta kan le so ni pe bi yo ba je ma npo we pe bi yan ba gun esin ninu mi ko ni ko se amọ wa le fe gba ara le tun wo yin sa lori oro ta le so fun gbogbo ara le ni wi pe koni ka lo ku mura soro Anabi koni ka lo ku de mura si ise Olorun koni ka ku mura si bon se ni ka se t'Olorun gangan gangan ki se eleyi ti won ton wa le lori yan o eyi ton ba gba wa na ti won fi le ti Islam fi se se ohun ni kan je ka moju to gege bi eleyi ka se molidi eleyi to lalafia ka ma se Qur'an nbe ta ma ka madihu Anabi ta ma gbo wa si nitori la fi fun won yan la word kan le ba mo pe Islam ta won se latana yen in t'Olorun yonu si ni in to fa ti gba fi dupe na ni eya.